ẹ̀yin ọmọ Yorùbá o, iná ti wá dó dórí kókó báyìí, odò Ògùn ti kọjá àfarajẹ̀wẹ̀, ọ̀rọ̀ ti wá fẹ́ bẹ́yìn yọ o, àfi kẹ́ ẹ tètè kẹ́ ẹ wá gbọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọ̀ràn Fúlàní wọ́n mà ti yarí. Ẹ gbọ́ kí ni wọ́n sọ, kí ni wọ́n dé kí wọ́n ló dé tí wọ́n fi yarí. Wọ́n ní tẹ́ ẹ bá gbàgbé ní ìkan bí ọdún díẹ̀ sẹ́yìn, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ó lé àwọn ọ̀ràn Fúlàní kúrò láwọn agbègbè kan nílẹ̀ Yorùbá, léyìí tó mú kí àwọn pàdánù àwọn ẹ̀mí èèyàn bíi 150. Iná ìlàkọsílẹ̀ àwọn èèyàn àwọn tó kú nígbà náà lọ. Pé àmọ́ ṣá o, lásìkò tá a wà yìí ni wọ́n ní gbangba gbọ́dọ̀ dẹkùn kí kedere ó bẹ̀ẹ́ wò, gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná lálà ó sì lù. Ẹ wo bí ẹ ti mọ̀ wá lórí ètò yìí tẹ́lẹ̀ kó tó dàná. Tẹ́ ẹ bá sì tí mọ̀ wá, ẹ mọ̀ wá lónìí. Ohun tí ò bá ṣẹlẹ̀ àwa ò ní ó ṣẹlẹ̀. À á fi àmì à á fi bí wọ́n ṣe sọ̀rọ̀ à á fi hàn yín láìpẹ́. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu ọ̀ràn Fúlàní yìí tí wọ́n sì ti múra ogun tán pátápátá nítorí ìran Yorùbá, pàápàá nítorí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ní ọ̀rọ̀ tó sọ níjọ́sí wípé kí ìran Yorùbá ó má sinmi, kárí wípé a ní Fúlàní kò lórí ilẹ̀ bàbá wa lé orí ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí ilẹ̀ Yorùbá ní, wípé òfúùtù fẹ́ẹ̀ tẹ̀lé o, àṣà tí ò nìkan wọ́n ní kò lè ṣeé ṣe. Wọ́n ní àlá ni wọ́n ní àlá ni wọ́n làlá ni wọ́n làlá ni Sunday Igboho ńlá, pé àlá ni kàn ńlá ikẹ́ ò ní mọ̀kúta. Àtó bẹ́ẹ̀ àtẹ̀wéjì lé ìran Fúlàní kò nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣáwọn ni wọ́n lálàá ni àbáwá là ń dream? Ẹ subscribe sí channel yìí, ẹ bá mi comment, ẹ share, ẹ jẹ́ kó lọ fà, ẹ jẹ́ kó lọ síbi tó yẹ kó lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ṣe ti wá rí báyìí wípé ọ̀rọ̀ wa ti dàbí ọ̀rọ̀ orin àwọn Mùsùlùmí àwọn Kìrìsìtẹ́nì kan tó wípé Kìrìsìtẹ́nì má tí ì sinmi, gbọ́ bí alóore rẹ̀ ti ń wí. Kìrìsìtẹ́nì má sinmi o, gbọ́ bí alóore rẹ̀ ti ń wí. Ìran Yorùbá ẹ má ì sinmi, àkókò sinmi wa kọ́ rèé. Kìí ṣe àkókò yìí, kìí ṣe àkókò tó yẹ ká máa rẹ̀ pẹ̀tẹ̀, àkókò tó yẹ ká dìde ogun dìde ni, tí kìí ṣe ogun kékeré. Ká múra lẹ̀ bí ìgbà téèyàn bá fẹ́ lọ b'Olódùmarè jà, kìí ṣe pé ká wá múra bí ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá gba bí ẹ̀kún ẹ̀rí láàfin rìn ni. Kírú ìran Fúlàní wọn máa fọwọ́ gbáyà níwájú ìran Yorùbá. Àrífín igbó ọ̀kẹ́rẹ́, bàbá ń dagbó, ọmọ ń ta rọ́bà. Ṣé báwọn bàbá ńlá tiwa ló fún wọn nílẹ̀? Bó bá ṣe pélé wọn gbà wọn nígbà náà lọ́rùn, ṣé wọ́n wà sọ́dọ̀ tiwa? Àbájọ tí ìran Yorùbá fi sọ wípé bẹ́rù bá pẹ́ nílé, á sọmọ ẹ̀ láríbidé sí, yóò sọmọ ẹ̀ ní Kọ́láwọlé. Ẹrú wọn ti wá pẹ́, òun làwọn ọmọ tá a fi fẹ́ máa jìyà wọn Fúlàní báyìí. Kìrìn Fúlàní ní ńlá, àní wọ́n sọ wípé èṣù lòun ọ̀bẹ gbé, olóòfẹ́ olóògbà, oní òsáyè, oníbọ́jẹ́ góńgó mú rẹ ní òdúró. Ẹ̀yin ṣá farabalẹ̀, ẹ gbọ́n wọn. Ẹ gbọ́ ìran Fúlàní ohun tí wọ́n fẹnu ara wọn sọ, ìlérí àti ìmúra wọn lẹ̀
èyí ni ó mú kí ìran Yorùbá lè kó túnra kì. ẹ̀yin adáhunṣe, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin balóògùn, ọ̀yá ẹ bọ́ sínú ilé yín, ẹ kó àpò yín jáde. àsìkò yìí ṣàsìkò tá a ṣàṣírà yìí, èdè ọ̀gbọ́dọ̀ di wá, bẹ́ẹ̀ ni àṣàṣì ọ̀gbọ́dọ̀ mú wa, ẹ̀fọ́ òsì gbọ́dọ̀ mú wa láyé sáàbàdà. ẹ̀yin mùsùlùmí, ẹ wọlé ẹkú tí ìrà yín gbọ́ tẹ, ẹ̀kọ́ ní Kùránì, àbìlú yín kọ́. ẹ̀yin onígbàgbọ́, ẹni bá máa sokọ́là ó sokọ́là, ẹni máa dàmùrè ó dàmùrè. náà bí ṣeré o, àmọ́ tó o bá ń sọ pé kò kàn án, tó lè kan ni tó kàn án, ni mo ṣe wípé ká má fi ohun tí ò dáa kan yàn mọ́, ni mo fi tó ṣe bí ọ̀rọ̀ lẹ ti wá gbọ́ yìí, àbí òun ni gbogbo wa ti gbọ́ ohun tí àwọn Fúlàní yìí sọ nínú ìpàdé wọn, wípé níwọ̀n ìgbà tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo ìran Yorùbá, bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé gbogbo wa ni, tí wọ́n ti ní àwọn ò lé Fúlàní nínìkan tó tún padà délé yìí, àwọn náà ṣetán láti gbéná wojú wa. gbogbo ìran Yorùbá tó bá wà nílé àwọn làwọn ò dá padà sílé, ìyẹn ìṣẹ̀ṣẹ̀ kò sì sínú ìjà. ṣùgbọ́n ohun táwa ń sọ ni wípé tí àwọn Yorùbá ọ̀dọ́ ti wọn lọ́hùn-ún tó bá ń ṣe gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀, àjèjì wọn bá ń ṣe bí ọmọ onílẹ̀, òun ni kán ṣe bẹ́ẹ̀. àmọ́ kóbìnrin ó tàtọ̀rìn, kọkùnrin ó tàtọ̀rìn, omi ẹ̀ wà lẹ́yìn ẹsẹ̀ nìkan jẹ nìkan lọ, tó tó ṣe bí òwe àgbà. ẹ lé wọn wá, káwa lé àwọn tọ̀dọ̀ yín lọ, tí wàá lọ sọ́dọ̀ yín, káwa wọ ẹni tí ó jẹ̀bi. ṣùgbọ́n ohun tèmi sọ fún gbogbo ìran Yorùbá ni pé ẹ má jẹ́ àtúntúra lẹ̀ rárá. ẹ jẹ́ àjọyọ̀ ọmọ adìílẹ̀ kógun ó tó dé, ẹ jẹ́ àdìílẹ̀ torí àwọn kìíní yóò mú ní ṣeréṣeré fún wa. gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, lọ́balọ́ba, lóyè, ẹ má sọ àsùnpè. ìdí nìyí tí mo ṣe mú eléyìí wá lónìí fún yín, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn Fúlàní ò bá wa ṣeré, kì í ṣe ọ̀rọ̀ àwàdà ní ọ̀rọ̀ wọn rárá níbi tá a bá dé yìí. ẹ já gbéra lọ́gán, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, láti gbé ìgbésẹ̀, yẹn ni pé ká má túra lẹ̀ gẹ́gẹ́ bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bó ṣe sọ. ẹ̀yin àmọ̀tẹ́kùn wa, gbogbo stéètì tí ò tí ì lámọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá, etí yín mélòó? àtàwọn security tá a tún dálẹ̀ láìpẹ́, etí yín mélòó? bóun yẹn má dá sí. àmọ́ mo mọ̀ yìí pé ìran Haúsá ò lè mú draw, ìran Fúlàní wọn ò lè mú draw lọ́dọ̀ wa, kò ṣeé ṣe. àbá nìkan wọn dá, ìkan ò lè mú kúta láéláé. ẹ subscribe ti channel yìí, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ fà, ẹ bá wa comment sí, ká lè bá a máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì bó ṣe ń lọ. ẹ mọ̀ pé lórí ètò yìí, lórí ìkànnì yìí, àwa kì í, ohun tó bá jọ ohun la fi wé ohun tá a bá rí tá a sì ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, òun la máa mú wá fún yín. la ṣe ń rọ̀ yín pé ẹ máa bá wa subscribe sí, ẹ máa bá wa share, ẹ jẹ́ kó máa lọ fà, ẹ máa bá wa share dáadáa lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n,
káwọn ènìyàn lè bá náǹfààní àti túbọ̀ máa gbọ́ wa, káwọn náà ó sì máa mọ bó ṣe lọ nínú ìran Yorùbá. Bó ṣe tún lọ lọ́sàn-án ìlú nìyí tá a ní ká mú wá fún yín pé Fúlàní ọ̀gbà o wọn ò fẹ́, wọ́n ti ń múra lẹ̀ ẹ̀ẹ́dógún o, wọ́n ti ń nẹwọ́ pé ṣoṣo, ó sì di dandan kí wọ́n ó lè rí ṣoṣo. Ṣùgbọ́n àwa ní ọ̀gbọ́dọ̀ múra lẹ̀, àgbọ́dọ̀ rẹpẹtẹ.